Ìlọrin sì lè lọ́wọ́ tá a wà yìí gbogbo nípa ọ̀kan lọrin ẹ tẹ́ẹ̀kì àwọn ọmọ yín wò ẹ sọ fún wọn pé káwọn búra fún yín pé tí o bá lo nǹkan èèyàn yìí kó sẹ́yìn pẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń sin òkú ẹ máa tẹ̀kùn lé yín eléyìí àwọn afẹ́ eléyìí kú ti kún lọ yìí. Àyìnà àbá ẹ máa sinmi sí ẹ̀ǹkùnlé tẹ́ ń gbé àwọn bàbá yín sí tẹ́ ẹ máa rọ̀ bọ́ ń bẹ́nu sàárè mo sì ń bẹ́ ń kọ́ àwọn eléyìí bú yìí. bí ìkọ́dí kíta dá. ṣé ti ẹ bẹ̀rù ọlọ́ni àyìnà àbá Àyìnà àbá àwọn tá a láà fẹ́ kọ́ sí dà tá a láà fẹ́ jọdà. àjìdájọ́. Ṣé wàá dámọ̀ tá a láà fẹ́ jọ sáwọn ṣe léyìí? Àyìnà àbá Bàbá lágbàjì tá a láà fẹ́ jọ sọ́sẹ̀ wé léyìí. Àyìnà ulama Bàbá lágége bàbá wa mọ̀ sí nǹkan tá a láà fẹ́ jọ sọ́sẹ̀ wé léyìí. Àyìnà lè àmìlínà. Àbá àtàkìdọ̀ mọ̀ sọ́sẹ̀ wé léyìí. Àyìnà lè ulama. Àbá ẹ̀yà àgbo sọ́sẹ̀ wé léyìí. Àyìnà lè ulama. Ẹ wá di bàbá aláwo sọ́ọ̀nù láì. Ẹ sáà mọ́ pàlọ́ yín ló kọjá dé. Àyìnà àbá Ṣé wàá ní mi ń ṣépè fún yín? Ṣé wàá ní mi ń ṣépè fún gbogbo yín bá wá ta? Wọ́n ń ṣépè fún yín. Àfá àgbà Ádámà àdè lórí ń ṣépè fún yín. Àyìnà àbá Àfá àgbà ti dá ń ṣépè fún yín kìá. Àyìnà àbá Àfá àgbòdì ń ṣépè fún yín kìá. Àyìnà àbá Gbogbo àwọn tó ní lọ ń ṣépè fún ìbúkú ẹ̀. Àyìnà àbá bí kọ́dí kíta dá. Alákàlẹ̀ kò ló wà nálù Ádámà. Halakal kullu wa nalu hadama. Àwọn tó ní lánàá wọ́n kú. Sàràkí bó ti lówó tó mọ̀ wọlé sun. Alákàlẹ̀ kúlù. Làwáàní dà bó ti lówó tó ohun dà mélòó ni. Alákàlẹ̀ kúlù. Làwáàní dà bó ti lówó tó ohun dà mélòó ni. Alákàlẹ̀ kúlù. Yàrá dúró dà. Alákàlẹ̀ kúlù. Àbáṣà dà lónìí. Alákàlẹ̀ kúlù. Gbogbo àwọn àfáà tán lówó náà tó máa ń bọ̀ sílẹ̀ ẹ̀rọ àwọn dàrán. Alákàlẹ̀ kúlù. Sáàsì bí mo ti mọ̀ ọ́ sọ tó yẹ pé tí bá ń sọ ọlọ́wọ́ ni sáàsì ni ọ̀rọ̀. Ohun dà mélòó ni. Alákàlẹ̀ kúlù. Àbá Sango dà bó ti lówó tó ohun dà mélòó ni. Alákàlẹ̀ kúlù. Máa ń dípò alánà mú àfóun yẹpẹ̀ ni tòun ti yẹpẹ̀ wọ́n wọ̀ sáré. Alákàlẹ̀ kúlù. Gbogbo àwọn tó jù ní lọ́nú oògùn yìí tó yẹ pé tó bá ṣe gan wọ́n ní ọlọ́run ò ní ṣe é ṣe kó ní kó má ṣiṣẹ́. Alákàlẹ̀ kúlù. Wọ́n ṣe lóòótọ́ wọ́n ṣiṣẹ́ fún àmọ́ àwọn ọmọ wọn jìyà lónìí. Wà nálù Ádámà. Gbogbo ń tẹ́ awọ́lé yìí ẹ̀yin kọ́là kọ́kọ́ ń bẹ̀. Nálù Ádámà. Àwọn táyà wọn lára wọn parẹ́ ni. Nálù Ádámà. Táwa ń sọ fún yín àsán torí nǹkan kan ju pé à ń sọ fún yín dúkẹ́ ẹ lè yí padà lọ. Ìtẹ́wá lára tí wọ́n lè sọ fún wa. Àyìnà àfáàrù nàbí fiikum. Àyìnà àfáàrù nàbí fi kullikum. Ẹlẹ́ẹ̀fẹ́jọ nàbí tó bá di bí ọ̀wọ́ ẹ̀yìn ẹ̀lòmú là máa wú wàá bá tó lè àbíyá yìí. Àwọn èyí lẹ́sìn ẹ̀fọ́ tí ló sẹ́yìn. Àyìnà àfáàrù nàbí fiikum. Àná màmá ta lára ń tẹ̀ nígbà àpẹẹrẹ ìdálára yìí. Àyìnà àfáàrù nàbí. Ìmí ìlú yìí kò kí wọn mọ́fà. Àyìnà àfáàrù nàbí. Ìmí ìlú yìí kò mọ̀ gbàwẹ̀ mọ́. Àyìnà àfáàrù nàbí. Agbọ́pọ̀lẹ̀ tó ń mugbó. Àyìnà àfáàrù nàbí. Wọ́n lẹ̀ tí ń pa fúlọ́wọ́dọ̀. Àfáàrù nàbí. Wọ́n lẹ̀ tí ń